ẹlẹ́bẹ̀ o ẹkú dédé àsìkò yìí ẹkú bí ojú ọjọ́ ṣe rí ẹkú òwúrọ̀ ẹka àsán ẹkú ìrọ̀lẹ́ ẹkú ìyálẹ̀ta ẹka alẹ́ ní gbogbo ibi tẹ́ ẹ ti ń gbọ́ mi èmi ọmọ yín náà tún ni ọ̀rẹ́ yín olólùfẹ́ èdè yorùbá love of yorùbá language my love for yorùbá language ìfẹ́ èdè yorùbá mo tún dé ní ọ̀sẹ̀ yìí lórí òwe yorùbá gẹ́gẹ́ bó ṣe ṣàlàyé tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí mo ní òwe jẹ́ ọ̀nà tí yorùbá máa fi ń gbà fi sọ̀rọ̀ fún ènìyàn wọ́n á máa fi ṣàlàyé ọ̀rọ̀ fún ènìyàn wọ́n á máa fi báni wí wọ́n á máa fi gbani níyànjú wọ́n á máa fi ṣàlàyé ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ wọ́n á máa fi kíni nílọ̀ bẹ́ẹ̀ ni òwe wà fún oríṣiríṣi nǹkan la máa ń lo òwe fún láti fi báni sọ̀rọ̀ tó mo wá tún wá fẹ́ pàkíyèsí wa sí báyìí torí pé a ò gbọ́dọ̀ gbàgbé ẹ̀ a ò gbọ́dọ̀ gbàgbé àwọn ọ̀rọ̀ wọ̀nyí òwe ni ọ̀rọ̀ ni àṣà ni ilẹ̀ yorùbá ẹ má jẹ́ ká gbàgbé ẹ̀ a ò gbọ́dọ̀ gbàgbé orúkọ mi ò yí padà èmi náà ni olùkọ́ fún mi ọ̀gá ti mi rìn tó òwe bá mi parí àwọn òwe wọ̀nyí ṣé o ti múra tán dá mi lóhùn bá mi parí wọn òwe alákọ̀ọ́kọ́ ajá tó máa sọnù kí ló ṣẹlẹ̀ sí ajá tó máa sọnù bá mi parí ẹ̀ ajá tó máa sọnù bá mi nọmọ mi bá mi parí ẹ̀ bá mi nọmọ mi àgùntàn tó bá bájá rìn kí ló máa ṣẹlẹ̀ sí bá mi parí ẹ̀ ẹṣin iwájú ni kí ló ṣẹlẹ̀ sí ẹṣin iwájú bá mi parí ẹ̀ ọwọ́ ọmọdé ò tó pẹpẹ kí ló wá ṣẹlẹ̀ sí bá mi parí ẹ̀ ẹ̀yìn kùnlé lọ́tà wà bá mi parí ẹ̀ àgbà kì í wà lọ́jà kí ló wá ṣẹlẹ̀ àgbà ò bá sí lọ́jà kí ló ṣẹlẹ̀ ọmọdé gbọ́n àgbà gbọ́n kí ló ṣẹlẹ̀ sí wọn ọmọdé bá gbọ́n tágbà gbọ́n kí ló wá ṣẹlẹ̀ jẹ́ tún padà sórí ẹ̀ láti ìbẹ̀rẹ̀ kó lè bá yé wa mo ní òwe àkọ́kọ́ fún tọ̀sẹ̀ yìí tí mo fẹ́ kó bá mi parí kó bá mi ṣàlàyé bó ṣe yí ọ sí ajá tó máa kí ló ṣẹlẹ̀ sí bá mi nọmọ mi àgùntàn tó bá bájá rìn ẹṣin iwájú ni kí ló ṣẹlẹ̀ ọwọ́ ọmọdé ò tó pẹpẹ ẹ̀yìn kùnlé lọ́tà wà àgbà kì í wà lọ́jà ọmọdé gbọ́n àgbà gbọ́n àwọn òwe yẹn náà nìyẹn jọ wà á bá mi parí ẹ̀ wà á sọ bá mi ṣàlàyé ìtumọ̀ àwọn òwe wọ̀nyí kí ni ìtumọ̀ wọn wà á parí wọn wà á tún sọ ìtumọ̀ wọn ẹ jẹ́ ká bá rárá wa létí a ò gbọ́dọ̀ gbàgbé God bless you yeah God bless you I shall come back but please I want us to interact I want us to answer those ones let us finish them let us explain what is the meaning of them and when do we use them for God bless you kojú bẹ́ẹ̀ lọ o jọ dámi ló mú dúró ẹni olùfẹ́ èdè yorùbá ẹ̀jẹ̀ kájọ ṣe ẹ̀jẹ̀ kájọ kọ́ra wa lédè kájọ kọ́ra wa àṣà kájọ kọ́ra wa ní òwe a ó máa wá lóòrèkóòrè bí ẹ̀mí bá ṣe fún wa lórí ọ̀fẹ́ tó títí dìgbà tá a tún máa padà wá èmi náà ni olùkọ́ wa fún mi ọ̀gá ti mí lórí èdè ìfẹ́ èdè yorùbá ìfẹ́ èdè yorùbá ẹ má jẹ́ ká gbàgbé o ẹ má jẹ́ ká gbàgbé o àṣà tèdè yorùbá ó ń fọgbọ́gbọ́ pa rẹ lọ ẹ má jẹ́ ká gbàgbé ẹ má jẹ́ ká gbàgbé o ẹ má jẹ́ ká gbàgbé ẹ má jẹ́ ká gbàgbé o èdè àtàṣà yorùbá ó ń fọgbọ́gbọ́ pa rẹ lọ ẹ má jẹ́ ká gbàgbé ẹ má jẹ́ ká gbàgbé o dàbọ̀.